why $100 they can be by now. Eh? Blue yan mo ti e wa nwo. Dawun. Hello. Balaja re bawo ni? O ku ise o. Ti mo bi baba e da. Je no wen bi blue yan. That's all. Ti ma so fun eniyan. O se o. Ma gbe e pada. O da za. Balaja wa ole wa. Nigba to duro si bi, o duro bi Olorun lugo. O fe ji wa nbata. O le bere pe bata yi o. O wa mi loju o. Mo like e. O ti e ti wa ronu dada wi pe a le ma wo the same size. Bo se wa? Size wo lo nwo? 40. 40, 44 la to let it be 44. Mi kuku tu e lo ba wa se. O tu e ti wa ni luck to ni present ni bayi. O se layer promo. 40% discount. Lo fa won to ba si bata lodo e. And that's all. Ki lo wa to wa paru to wa be ji wa to fe ji wa nbata nbi. Actually sir, nkan ti mo won niyan. Mo from the perspective pe o wa ridiculous. Pe ta se savata. Ninu weather by chose orun. Ridiculous to te wa lorun be. E ba fi le ridiculous. All right. Ki le poruko eni so. Oro pe lo ridiculous ni se. Ogun re o na juju re o e wo ogun re